ìbí ìyá mi aláyèrè adúmọ̀tì Abíọ́dún Mrs. Adúótì ló ní kí wọ́n máa kí ọ̀rẹ́ rẹ̀ àtàtà òun ló ní lónìí ọjọ́ bíi rẹ̀ oníkájọ wa máa dé tọ́kì sórí àmàlà. ọdọọdún ní sápọ̀ ń ruwé o ọdọọdún lèrú wà ń wà ọdọọdún la ó mọ̀ rí ọ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba tó máa yan fandafanda níwájú àbínú ẹni. wọ́n ní kí n kí ọ délé bàbá tó bí ọlọ́mọ tó mọ̀ pé ìṣàgámù níṣẹ́ lé bàbá tó bí ọlọ́mọ ìwọ láya wọn ní Ìpotì Èkìtì ìwọ láya mẹ́kùrú jẹ̀fọ́ aya mẹ́wúrẹ́ jiyàn ó yá nílé bàbá rẹ̀ ńlẹ́ ọmọ ìlú kú o ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ìmọ̀lẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ọmọ ìmọ̀lẹ̀ afẹ́lẹ̀jà ọmọ ìmọ̀lẹ̀ ọmọ agẹmọ ọmọ ẹgbàágbèje òrìṣà ọmọ balùpọ̀n ọmọ ìjẹ̀bú alárẹ̀ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ òfì wọ̀yọ̀wọ̀yọ̀ bẹ́ẹ̀ ni wọ́n koríki lé bàbá tó bí ọlọ́mọ ó sọdún èyí wàá ṣèmí yìí sí lágbára lọ́wọ́ Ọlọ́run lágbára lọ́wọ́ bàbá òkè ò ní bọ́dún èyí ṣàṣe mọ́ ò ní rí kó ọmọ ò ní bá ìsàn lògbà wàá máa rí tajé ṣe rírí ṣe rẹ ò ní dáwọ́ dúró àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu wàá máa lọ re wàá máa bọ̀ re happy birthday to you ma and we wish you long life and prosperity. ó kú ọdún o ó kú ọdún o ó kú ọdún o.